wá kí ló ṣẹlẹ̀ ńbí. aláyàwá yọ sí ẹ lọ́rùn náà ni. ẹ máa tẹ́wọ́ fáwa ẹ máa wọ́ fún yín tí bàbá ẹ̀ ṣiṣẹ́ sí mi lọ́wọ́ ni. wọ́n pàdé àkókò máwọn òyìnbó láti gbọ́ òṣàlù. ẹran tí mo dè ló fẹ́ tì í tó o bá lòdì kí wọ́n gbà kan láti ṣe. o fẹ́ tèmi múra mi dànù mo mọ́lẹ̀ mọ́. mo kì í rí mi lẹ́ẹ̀mẹ́ta torí ẹni tó bá rí mi lẹ́ẹ̀mẹ́ta ó ṣetán láti dèbò mi jẹ lọ́wọ́ ìjọba. odindi owó tí wọ́n ò rí kó jọ ní ìjọ ó ní Kóredé ọ̀rẹ́ ẹ̀ débí lẹ́nu tó fi ta mí lọ. wo kíọ́sìkì tó ń wò yìí kíọ́sìkì tí Kóredé kọ́kọ́ fi bẹ̀rẹ̀ bísínẹ́sì kó tó gba ṣọ́ọ̀bù ajé wà ní kíọ́sìkì bó ṣe ń wò yìí o. ìwà tí wọ́n wá last time kí ni mo ní kó ṣe fún wọn. ẹni bí ń pariwo lè wọn. so ìgbà tán tún wá lálẹ́ yìí kí ló yẹ kó ṣe fún wọn. mo ti gbàgbé kí ẹni pé kí n pariwo olórí mo ti gbàgbé. láti bí ọ̀sẹ̀ méjì lẹ́yìn ó láti ń pe aago ẹ̀gbọ́n ẹ̀ tó kọ̀ tí ò gbé. bẹ́ẹ̀ni yẹn bá dání lóògùn ó yà á fọ lẹ́yìn ni ká tún mẹ́yìn ọ̀hún ká tún yí láta. bó bá dẹ́rù ẹ̀wù lẹ́ẹ̀kan sí i wọ́n mú nǹkan tó lè kúrò lára rẹ̀. níwájú ta ni ó gbà pé tẹ́jà gbígbàdé làwọn bàbá mi á bí ìjọba ìjọ. ṣé mo dúró owó ìjọ rí fọdún kan. gbogbo nǹkan tó ṣe fún yín ìtara bí ọmọ ni. àwa yìí kò fẹ́ tó fẹ́ bá mi ṣe kò lè sídìí méjì wọ́n máa ní bàbá mi ò dáa ìyá yìí tó tún jábúrò mi wọ́n máa ní kò sún wọn. lóbìnrin rẹ ló rán sí mi báwọn. ṣé kọ́kọ́rọ́ mọ́tò kọ́ yìí. kọ́kọ́rọ́ mọ́tò mi kejì ni wà. ìkejì. bẹ́ẹ̀ ni wà. sira mọ́tò méjì. èyí tó jẹ́ bàbá yín tó bí lọ́mọ gan gbọ́dọ̀ kọjá gbájú mi báyìí. ṣebí kíkí lẹ fẹ́. kí ni. ní ìdíwọ̀ ẹ̀ àwọn máa sún ẹ̀dẹ̀ tó ń tọrọ owó